Bàbá kí lẹ̀ ń rò ó. Gbogbo àwọn tí wọ́n kí mi pé ó dàbọ̀ bá tí mo kúrò nílé tíjó tìlù ti fà gbogbo wọn ni màá tí wá kí ẹ kú lé o. Ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀ ẹnìkan yìí mọ̀ parí rẹ̀ o. Kéré jọgbọ́n o àkíkà ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀ àìmọ̀ parí rẹ̀ o. Ọ̀yìnbọn túbọ̀ yìn kó mọ́ gbàgbé ọ̀tá fàtọ́fàtà o. Tó. Bàbá, a ti délé. A ti délé báwo? Ibi díkọ̀ náà lẹ́yìn gbé mi lọ. Ó yá bàbá, ẹ sọ̀kalẹ̀. Báwo? Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí ẹ má ti padà lọ sílé. Ọ̀dọ̀ mi lẹ máa wà fúngbà díẹ̀ nù. Ṣé pé ẹ̀mí Ọlọ́run náà ló sọ fún yín bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ni. Bàbá, ẹ má wọrí. A máa tọ́jú yín bí báyìí. Tí ẹ bá padà lọ sílé nísìnyí, ẹ̀sín àti ẹ̀gàn ni wọ́n máa fi pàdé yín. Ẹ̀mí Ọlọ́run ọ̀hún ò mọ̀ parọ́ o. Torí tí n bá délé ẹ̀gàn àti ìtìjú àti pọ̀ jù bóyá ni ò ní fi pẹ́ tí n fi kú. Mo ti ń ronú ibi tí ń gbà sá lọ tí n bá délé, ibi tí ń lọ forí pamọ́ sí. Ìtìjú ó ti pọ̀ jù, ẹ̀gàn ó ti pọ̀ jù. Ẹ̀mí Ọlọ́run ọ̀hún mọ̀ fẹ́ràn mi o. Bẹ́ẹ̀ ni bàbá. Àmọ́ o bàbá, ẹ máa ṣèlérí kan fún mi o. Tó bá ti fẹ́ kí n ṣe ní í ṣe, kí lẹ fẹ́ kí n ṣe? Mi ò fẹ́ kí àwọn elder àti mọ́mí Ìgbóyèga mọ̀ pé ọ̀dọ̀ wa níbí lẹ wà. Ibi ni màá fi yín pamọ́ sí títí tí màá fi mú yín jáde. Ibi tẹ́ bá ti fi mí pamọ́ sí ibẹ̀ ní ìjókòó sí kójúmọ́ sáà ti tì mí torí ojú kì í tó òrùn kó mọ́ràn, ojú ì tó ṣùpá kó mọ́ yọ, ojú ìtúrù kẹrẹ àgbàdo. Bí bá ní jókòó ń jókòó, ìdáfẹ́ pamọ́ sí ní jókòó sí. Ó dáa bẹ́ẹ̀ bàbá, ẹ sọ pé. Kí ni mò ń bá káàkiri irinkurin ní pààyàn? Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe o. Ẹ sọ pé ojú òní ti ní o.
I'm sorry, Pastor. She pushed me to do that. This woman made me to send my father back to Nigeria. Coming here to the US will have been the greatest reward given to him. But this woman forfeited everything. She forfeited everything, Pastor. I did what I did because of my children. I will not allow anyone coming in here with his witchcraft and adultery to inflict my children. At least you've done your worst. You slapped me twice because of your father. Haven't I said I was sorry? What else do you want from me? Your apology under my foot. Mommy! Daddy! Mommy! Daddy! Why are you screaming? Where's Grandpa? What happened to him? Is that why you are screaming? You scared everybody. I thought he was resting in his room when we came back from school. Yeah, where is he? He told us that he's going to tell us an African story this evening. And Daddy's going to translate for us. He has traveled back to Nigeria. What? What? Why? No. I don't. Is everything okay? I don't really understand. I'm really disappointed in this elder Adele. It is well. Do you think I should go call him down so he can come join us? Oh no. Anybody can just bump into pastor's house to come and greet the pastor, you know. I suggest you take the food to his room. Okay. Thank you, Oni. Oh no, God. Ibirara, àjẹ́ ilé tó máa ń porí mi níbi. Ibirara, làrá ké wọlé. Ibirara. Oni, is he not eating? I just heard strange words and incantations, like ritual songs, coming from his room. Oni, it's okay. Let me go and talk to him. Ó ṣòlè ló máa ń porí mi níbi. Ibirara, làrá ké wọlé. Ibirara, àjẹ́ ilé ló máa ń porí mi níbi. Ibirara, làyà pé lọlẹ̀. Ibirara. Pélébé lọ́wọ́ ẹ̀ mọ́ o. Pàmbàpàmbà lẹ́sẹ̀ ẹ̀yẹ ẹ̀tù. Gbogbo ará ilé akérèjọgbọ́n àkíká tẹ̀ ń porí mi níbi. Ibirara, làrá ké wọlé. Ibirara. Mo wí ire, mo lọ, mo bọ̀, mo wí ire. Tuẹ́. Bàbá, kí wá ní ìtumọ̀ gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yìí? Alàgbà, ẹ má mọ̀ bínú pé mo dọlé àìwọlé, mo ti à ń ṣèwúre. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó délẹ̀ yìí ló dùn mí o, torí gbogbo bó sọmọdé ló wà nídìí ọ̀rọ̀ yìí, bó ṣàgbàlagbà ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àkémọ́jú ni rẹ̀ ké, àkùnmọ́jú ni kúròkùn, àti kiri ní pẹ̀ràn ọ̀jẹ̀. Kí wá ní ìtumọ̀ gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yìí? Alàgbà, ìwúre àbámọ̀dá ni èyí tí mo ké kẹ́yìn tẹ́ bá lẹ́nu mi o, tí wọ́n darí kan ní ìtàkọ́kọ́. Torí bọ́mọdé bá darí sapá apá o, bọ́mọdé bá darí sọ̀rọ̀kọ ìrókò àkó o, bọ́mọdé bá darí sọ̀rúurú oko láti rúkúrú wọn wálé o. Ṣé pé tó bá ṣe bí sí yín báyìí ibi á lọ bá onítọ̀hún àbí? Bẹ́ẹ̀ ni alàgbà, bẹ́ẹ̀ ni, torí wọn ò mẹni tí mo ṣẹ̀ tó fẹ́ kó rú ìtìjú báyìí tó fẹ́ kó lé mi lórí o. Àfàwọn agboolé akérèjọgbọ́n akíkà ọba Òjèwòlò nìkan àwọn ni wọ́n jẹ́ rí mú mi. Ṣé tí ẹ bá rí agbára mìíràn tó ju gbogbo èyí lọ ṣé ẹ gbà? Alàgbà wọn gbà bí máa agbára mìíràn tó ti bá gbára tá a lágbójúlé lókò tìjú bá wa lámọ́ríkà yìí, tí ìbá ṣe pé ní ẹ̀mí Ọlọ́run sọ fún yín pé kẹ́ mọ́ ti dá mi padà sílé pé kí n wà lọ́dọ̀ yín, bí ìbá ṣe bá tìjú wọ̀ lúre. Ó dàbí pé ẹ sọ pé àwọn ẹ̀mí kan gbá yín lójú látòjú oorun lóru àná mọ́jú òní. Ẹ̀mí kọ́ mo rójú ẹni ọ̀hún. Olóyè Olúòjé ni, àwọn ará ilé akérèjọgbọ́n akíka ni,
etí méjì ló gbá mi ó sì gbẹ̀san ẹ̀ bó sojú àlá bó sojú ayé ń gbà tèmi padà. Bàbá bí mo ṣe ń wò yín ẹni tó gbá yín létí lójú oorun lánàá lẹ́ẹ̀mejì tí ẹ lè dá kankan padà àfàìmọ̀ tí ò bá ń ṣe ọ̀bẹ ni ó máa fi gún yín pa lóru òní mọ́jú ọ̀la. ẹjọ́ náà làbẹ̀ ẹni ṣe pé ẹ̀mí Ọlọ́run náà ló tún sọ àṣírí èèyàn fún yín torí àwọn akérèjọgbọ́n wọn burú wọn lè fẹ́ ṣe irú ẹ̀ ṣé ìpín ti táṣírí fún yín ṣé ẹ̀mí Ọlọ́run ló tún sọ èèyàn náà fún yín. Rárá ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ẹ̀mí yín wà nínú ewu lọ́wọ́lọ́wọ́ báyìí àfi tẹ́ ẹ bá tètè wá agbára tó ju àwọn agbára wọ̀nyẹn lọ. Bẹ́ẹ̀ni ẹ̀mí Ọlọ́run ò parọ́ o kó gbà mí ni o àgbàtàn là á gbọ́lẹ̀ o ẹ gbà mí o ẹ bá mi wá agbára níbi tágbára bá tún bẹ o n tá bá ṣe ṣe tí ó jọra wọn tójú òní tì mí ẹ bá mi wá agbára mi o n tẹ́ bá fẹ́mi Ọlọ́run bá fẹ́ kí n ṣe ń ṣe o. Ó dáa bàbá tẹ́ bá jẹun tán à á sọ̀rọ̀ máa fọ̀nà agbára yẹn hàn yín mò ń bọ̀ ni. Ó dáa tẹ́ bá jẹun tán. Ó dáa ẹ ṣé alàgbà ẹ ṣé. Now that your father has been sent back, and there's nothing keeping you away from the short vacation we discussed, can we fix it now? We need to be together. Don't worry, we'll talk about it tomorrow when I come to your place, okay? Tomorrow? That's too long a time. Come out of your house and park down the road on your street. Dido, you mean you're on my street? Yes. How's she? At home, yeah. I'll be waiting for you. Be quick. Okay. Hey, sweetie, that is so good of you. Can we go to my house now? Dedu, at this time, this is 6:30. Come on. The day is still young. You'll be back before 7:30. Are you sure? Yeah. Okay, let's go. Let's go. Bàbá ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè mìíràn lọ́wọ́ yín. Ẹ ṣàwò. Ǹjẹ́ ọkàn yín balẹ̀ báyìí bí? Ṣé ohunkóhun kò máa bà yín lẹ́rù? Ọkàn mi ò balẹ̀ rárá. Àwọn afẹ́ ajẹmọ́fẹ́ ayó tí fún ni lóko ìdí òro. Wọ́n jẹ́ kọ́kàn mi ó balẹ̀ o. Ó dáa, ipa wo lẹ wá ti sà kọ́kàn yín lè balẹ̀? Kí la ti ṣe? Ipa wo la ti sà? Àrà wo la ti dá? Agbẹ́bọgbẹ́bọ aṣètùtù. Mọ́ríkà tí mo wá yìí gan-an mo ṣàyẹ̀wò lọ́dọ̀ Fákòdù. Ó ní Ifá sọ pé tí n bá ṣe gbogbo ètùtù tó bá yẹ kí n ṣe. Ó ní ìrìn àjò òun ó dùn. Gbogbo ẹnu mo sì ṣe, gbogbo ohun tí Ifá ní kí n ṣe mo ṣe ètùtù ọ̀hún. Ètùtù wo lẹ ṣe? Kódà ààyè alábàáhùn 3, akọ ìgbín 3, ìlákọ̀ọ́sẹ̀ 15, ẹsẹ̀ apá ọ̀tún ẹ̀tù, etí ajá dúdú, àdín, ìgò epo 3, ọ̀pálábá ẹ̀yìn igi osè
ìrù òkété nìkan láàrin àwọn ọmọ awo wọn làwọn bá mi wáyùn gbogbo ẹ̀ pátápátá ni mo kó lọ sọ́dọ̀ Ìfákòdù tó fi ṣètò fúnra mi báyìí ni mo gbé tutù ọ̀hún lọ sí etí odò àwọn onímàálù lágogo kan òru. ṣé ìrìn àjò yín náà wá dùn báyìí bàbá? àwa lè pé ìrìn àjò ọ̀hún dùn bí. ènìyàn ṣe rìnrìn àjò ẹgbẹgbẹ̀rún ibùsọ̀ lófurufú táwa débi tó ń lọ táwa níjọ́ kẹrin kó tún padà sílé ogun ọ̀tá pátápátá ni ìṣojú lásán. ó dá bàbá kí ẹ wá rò pé mi ṣe báyìí. ipá ti pín o alàgbà ipá pín òkété ti bọ́ sẹ́yìn àrò ti káwọ́ méjèèjì sókè ipá ti pín a tún lè mọ gbẹ́bọ káàkiri oríta mẹ́ta ní mọ́ríkàbí. bàbá ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí orin Dáfídì orí 16 ẹsẹ̀ 4 ó sọ wípé ìbànújẹ́ àwọn tí wọ́n sátọ̀ Ọlọ́run mìíràn yóò pọ̀ jọjọ ohun mímu ẹ̀jẹ̀ wọn ni èmi kì yóò ta sílẹ̀ bẹ́ẹ̀ ni orúkọ wọn ni èmi kì yóò dá ní ẹnu mi. ta ló sọ yìí o. Olúwa ló sọ bẹ́ẹ̀ ó ní ọ̀pọ̀ ìbànújẹ́ ni ó máa bá wọn kiri. Ọlọ́run kan ṣoṣo náà ni mò ń sìn lọ́run mìíràn àwọn ọ̀kànlénírínwó ọ̀rúnmọlẹ̀ tó tọ̀run sọ̀kalẹ̀ wá sáyé àwọn ìránṣẹ́ tó lódùmarè rán wá sáyé. rárá o bàbá àwọn tí gbélé sọ gan náà nìyẹn Ọlọ́run mìíràn ni wọ́n àwọn tí ń tẹ̀lé wọn tí wọ́n sì ń sìn wọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìbànújẹ́ wọn á pọ̀ jọjọ. ọ̀rọ̀ ńlá rèé o òun rẹ ni wíbẹ̀ fún mi rí o. ó dáa ẹ jẹ́ kí n tún ka ọ̀rọ̀ Ọlọ́run mìíràn fún yín láti inú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 17 ó wí pé ǹjẹ́ Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. ó wí pé ní ẹsẹ̀ 17 pé Ọlọ́run kò rán ọmọ rẹ̀ wá sílé ayé láti dá aráyé lẹ́jọ́ ṣùgbọ́n pé ní ìpasẹ̀ rẹ̀ kí a lè gba aráyé là. bẹ́ẹ̀ni ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo Ọlọ́run rán ọmọ ẹ̀ kan ṣoṣo wá sáyé. sẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn bàbá ẹnìkan ṣoṣo tí Ọlọ́run rán wá sílé ayé ni ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo. àwọn ọ̀kànlénírínwó ọ̀rúnmọlẹ̀ tó wá tọ̀run sọ̀kalẹ̀ wá sáyé ńkọ́ Ṣàngó Ọbàtálá Èṣù láàlú ògiri òkò Ṣàkànná ọbalú ayé. bàbá àwọn ènìyàn bíi tiwa ni wọ́n àwọn ènìyàn ni wọ́n sọ wọ́n di Ọlọ́run mìíràn àwọn akọni ayé àtijọ́ ni àwọn Yorùbá sọ di òrìṣà tí wọ́n ń bọ̀ wọn ò ti àjùlé ọ̀run sọ̀kalẹ̀ wáyé wọn ò dẹ̀ kí í ṣe aṣojú Ọlọ́run. Ṣàngó Olúkòso àkàtà yẹ́rìyẹ́rì iná lójú iná lẹ́nu. ìtàn Yorùbá sọ pé ọmọ Ọ̀rànmíyàn ni Ṣàngó òun lọ́ba kẹta tó jẹ lẹ́yìn Aláàfin Àjàká ọmọ Ọ̀rànmíyàn Aláàfin Ọ̀yọ́ àkọ́kọ́ ṣùgbọ́n ìtàn sọ pé Ṣàngó fẹ́ ìyàwó 3 Ọbà Ọya àti Ọ̀ṣun tí ó bá bínú iná máa ń jáde lẹ́nu ẹ̀ ni. bàbá ìtìjú ló bá kù ó pokùnso ní ìdí igi àyàn ní Kòso ìtìjú yìí ló mú àwọn ará ìlú sọ pé ọba kò so ṣùgbọ́n ó pokùnso ni Ọlọ́run mìíràn ni
alàgbà gbogbo ìtàn yìí náà la mọ̀, gbogbo ẹ̀ la gbọ́ tá a mọ̀. àti tán Ògúnláka ayé ọ̀sìn mọ́lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ ńlẹ́ fipọ̀ kí mọ̀ bóra. àwa Yorùbá gbàgbọ́ wípé Ògún ló fi àdá ọwọ́ rẹ̀ lànà fáwọn òrìṣà yòókù nígbà tá ń tàjùlé ọ̀run bọ̀ wá sáyé. irọ́ pátápátá ni wọn ò ti àjùlé ọ̀run sọ̀kalẹ̀ wáyé. akọni ni wọ́n nílẹ̀ Yorùbá. àwọn ènìyàn ni wọ́n sọ wọ́n di ọlọ́run mìíràn. ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ pé ìbànújẹ́ àwọn tí ó sáré tọ̀ wọ́n lẹ́yìn yóò pọ̀. ìbànújẹ́ ọ̀hún pọ̀, ìbẹ̀rù ọ̀hún pọ̀, ìfòyà ọ̀hún pọ̀. ẹ̀rù jẹjẹ bímọ o, ẹ̀rù jẹjẹ sọmọnù, ẹ̀rù jẹjẹ fímọ nàkànàkàn o, ẹ̀rù jẹjẹ sọmọnù bí òkò, ẹ̀rù jẹjẹ sọmọnù. abájọ àṣàwọn ọlọ́run mìíràn ni mo ti ń tẹ̀lé. bàbá ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ Ọlọ́run yẹn fún yín lẹ́ẹ̀kan sí látòrí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 17 ó wí pé nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́ ṣùgbọ́n kí a lè ti ipasẹ̀ rẹ̀ gba aráyé là. ẹsẹ̀ 18 sọ pé ẹni tí ó bá gbà á gbọ́ a kò ní dá a lẹ́jọ́ ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà nítorí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. ta lọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo yìí o? Jésù Kristi ni òun nìkan ṣoṣo ni ọmọ bíbí Ọlọ́run, ìríjú Elédùmarè tí a rán sáyé láti gba aráyé là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ a kò ní dá a lẹ́jọ́ àmọ́ o gbogbo ẹni tí kò bá gbà á gbọ́ wọ́n wà lábẹ́ ìdájọ́ Ọlọ́run nítorí pé wọn ò gba orúkọ ọmọ rẹ̀ kan ṣoṣo tí a rán wá láti wá ta ẹ̀jẹ̀ rẹ̀ fún ètùtù ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. ìyà mà jẹ mí o, n rẹ ni wí fún mi. mo gbàgbọ́ pé ìdí pàtàkì tí Ọlọ́run fi ní kí n gbé yín wá sílé ọ̀dọ̀ mi nìyẹn kí n bá lè fi ọ̀nà àbáyọ hàn yín kúrò nínú gbogbo hílàhílo ti ayé yín. bó la ṣe wá rí Jésù yìí, bó la ṣe máa sìn, bó ní í ṣe gbà á. ẹ kúnlẹ̀ ẹ jẹ́ ká gbàdúrà. kí n kúnlẹ̀? bẹ́ẹ̀ ni bàbá. ká kúnlẹ̀? bẹ́ẹ̀ ni. Deno, I overslept. This is past 12 midnight. Well, why all the panic anyway? Just tell her you were having an important discussion with one of your colleagues in the office. But why didn't you wake me up when it was 10 p.m.? Well, I really don't want you to go back home tonight. Why don't you just tell her something in the morning? Dedo, that is not a good idea. My car key. Give me my car key. Wait. Did you have some disagreement with her before you came here? And so? So then, sit down here and relax yourself. That's the way to do it. She needs to look around for you. She needs to appreciate you some more, and that's the way to do it. Just stay here and relax. Around 6 a.m. I'll wake you up. Then you go back to her. I need to go. Relax yourself. Dedo, I need to go. You need this. She needs to appreciate you some more. That's the way to do it. Relax.
Come on, open your eyes. My chest. My chest. Mary, did your father tell you where he was going? No, Mommy just went out. What's happening to him? What happened? Talk. Someone, he was pressing me down on the bed. He was choking me. God, this same thing happened to me yesterday night. God, now go to the kitchen and bring a cup of water for him. Go. Father, in the name of Jesus, we bind every power of darkness in this family. We destroy every work of the devil right now in this home in the name of Jesus. Father, in Ọlọ́run ò ṣe o. Alàgbà ní mo bá dárí gbogbo àwọn tó ṣẹ̀ mí jì. Ìwọ Ọlọ́run ó dárí ẹ̀ṣẹ̀ tèmi náà jì mí. Gbogbo àwọn ìtẹ́ ẹ̀ṣẹ̀ mi lájíbógun mo dáríjì yín o. Gbogbo ẹ̀yin ará ilé ọba Òjébolo tẹ̀jẹ̀ rí mú mi mo dáríjì yín o. Olúòjé tó gbá mi létí lẹ́ẹ̀mẹ́ta lójú oorun mo dáríjì wọn náà. Gbogbo ẹ̀yin ará ilé Akérèjọgbọ́n Akíká tẹ́ dàgbà irúpọ̀ mọ́tọ́sẹ́ fún mi tẹ́ yìnbọn láti inú òkùnkùn mo dáríjì yín náà. Ọláyé ìtàn epo bíntín láòṣe bí kan èrè ní iyọ̀ gbẹ̀yìn tẹ́ ro bí kan mi mo dáríjì yín o. Àmìdélé ìyá Gbóyèga tí bá ní tẹ́ ṣe sí mi pé kò dùn mí irọ́ mo pa o. Ẹ sìn mí dẹ́yìn odò ẹ já afárá ẹ kọjú mi sóòrùn alẹ́ ẹ̀yin lẹ pè mí wá sámọ́ríkà ẹ tarí mi síta lọ́sàn gangan tẹ́ ṣe dùn mí. Àwọn tí mo ṣẹ̀ gan-an wọn ló ń kà ló fi yẹ kọ́lọ́run ó dáríjì mi náà. Ṣé àwọn tá a pa ibi àti wọn agbára káàkiri ni ká sọ ni tàbí táwọn òrìṣà tí ò ní ìtumọ̀ tá à ń tẹríba fún ṣé táwọn ni ká sọ ni àbáwọn tá a pa lójú oorun ibi tá a ti ń du oyè ìlú àti yàyàn wèrè àti fi májèlé sọ́tì ẹlòmíì gbémù awẹ̀ nínú ìkòkò àgbo àti mẹ̀jẹ̀ èèyàn. Ọlọ́run bá wo gbogbo ẹ̀ṣẹ̀ tí ò bá dáríjì mi ni bẹ́ẹ̀ bá jóná yóò jóná gúrúgúrú dérú ni. Àmọ́ mo dúpẹ́ alàgbà ti ní Jésù ó wá sáyé ó kú ó tẹ̀jẹ̀ sílẹ̀ ó fi ṣètùtù fún gbogbo irú àwa rádaràda bíi eléyìí a lè rí dáríjì gbà. Jésù mọ̀ ṣe o ṣètò dáríjì mi. Hello? Hello, Pastor. Sister Bridget, how are you? I'm sorry for waking you up at this hour. Why are you calling by this time of the night? I called to inform you of an incident. You know Sister Dedun's new house is actually 5 blocks away from my home. She basically lives down the street from me. Okay, Sister Dedun, the choir leader? Yes. Okay, go on. On several occasions, I've seen Elder Dele come over to Sister Dedun's house by himself. And he typically comes
after the evening service. He comes every time, and when he comes, he not only stays for 1 hour, but sometimes 2 hours, Pastor. Really? Elder Dele? In Sister Dedun's house? Oh God, thank you. When next you see him, do let me know. Pastor, matter of fact, that is why I'm calling. Do you know that since after church yesterday evening, Elder Dele and Sister Dedun, they drove together and he's still in our house right now. He has been in our house since yesterday evening and it's now 2 a.m. and he's still there. In our house? Are you sure? I have been in my study, studying and preparing for a project, a presentation that I had to present for my company tomorrow. And I've been in here, sitting, just reading and preparing. And matter of fact, just even overlooking, I can see his car out there, still parked in front of my house. And it's 2 a.m. All right, Sister Bridget. I thank you for calling my attention to this. I appreciate it. Pastor, once again, I really am sorry for waking you up and disturbing you at this time. I apologize, sir. I just had to let you know. Good night. Thank you. Good night. Am I dreaming? Elder Dele, in Sister Dedun's house at this time of the night? No, that's not possible. I will find out. Elder Dele, at this time of the night? Hello? Mommy Boyega? Why are you still awake? What? What happened? He cried out of his sleep again? His body is hot? Please, in the morning, take him to the hospital. Please give the phone to your husband. He went out since yesterday evening? All right. Greet him for me when he comes back. Thank you, bye. Jesus Christ. So it's true. Elder Dele abandoned his family to go spend the night in another woman's house. I am shocked. Oh God. Baby, wake up. Wake up, wakey, wakey, wake up. It's 6 a.m., you know. You have to leave now. You've gladdened my heart. I hope you had a nice time. Yes, I did. So when is the next appointment? We talk about it. Alright, you have to go now. Come on, get ready. We'll talk about that later. Okay. Sister Dedun, how could you do this? Harboring another man's husband, stealing the heart of another woman's husband, while you left your own husband back in Nigeria. You're wicked. This is utter wickedness. Elder Dele, what are you doing here? You even slept overnight. You are a disgrace. But Elder, didn't your wife call you? Your son had another nightmare. He screamed from his sleep. And she's been awake all through the night. We just spoke with her moments ago. It's very unfair. And you, Sister Dedun, you cease to be the leader of our choir henceforth. You are a bad influence to our youth. You, Elder Dele,
you are henceforth removed from the elder position. You are both suspended from your duties in the church. Let's go. Honey, what is it again? Darling, I just heard some strange words and songs coming from Baba's room. It sounds like he's, invoking some ritual songs, and he was shaking his guard the way he used to. It's very strange. Honey, sit down. Honey, Baba gave his life to Jesus Christ yesterday. And we had a long line of prayer session. In one of the sessions, when he heard some of the words, Baba actually shed tears. So he gave me confidence that he's really born again. But it seems to me as if his past is still overruling his faith. I mean, if he has given his life to Christ, why would he still be, singing incantations and ritual songs and shaking his guard? Baba has come a long way as a traditionalist. It needs a little time. All we have to do is to be patient with him. I'm really sure Baba is born again. Nítorí pé ìbànújẹ́ àwọn tó ń sáré tọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀ o. Àfàìmọ̀ Ọbàtálá Ọbàtáàṣà ọba takuntakun. Àfàìmọ̀ kójúmọ́ tì ọ́ sọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí o. Àfàìmọ̀ ẹ̀yin òòṣà mọ́kànlélógún ọ̀rúnmọlẹ̀ tẹ́lẹ̀ tọ̀run sọ̀kalẹ̀ wáyé. Tẹ́lẹ̀ jẹ́ ránṣẹ́ Olódùmarè tẹ́ ń ta gbogbo aráyé jẹ. Àfàìmọ̀ ojúmọ́ tí yín sọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí o. Àfàìmọ̀ Olúwa ni mọ́lẹ̀ mi àti gbàlà mi. Ta lèmi yóò bẹ̀rù? Olúwa lágbára ẹ̀mí mi. Àyà ta ni yóò fò mí o? Ẹ̀yin ará ilé akérèjọgbọ́n akíka ọba òjébodò. Àfàìmọ̀ kójúmọ́ tí gbogbo yín sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Àfàìmọ̀ o gbogbo yín pátápátá o inú ìtìjú lẹ bọ́ sí o. Àfàìmọ̀ kójúmọ́ tí yín sọ̀rọ̀ tó. Ó tó bàbá. Alàgbà ẹ ṣé alákànni mo lá aláṣẹ́gun sì ni mo yẹ tají báyìí látòjú àlá orin ọpẹ́ ló bọ́ sí mi lẹ́nu. Sórin ọpẹ́ lélẹ́yìí tẹ́ ẹ̀kọ́ yẹn náà. Ṣé ẹ rí ẹni tí mo ló gbá mi létí níjẹrin tí mo fi tají látòjú ọ̀run ló bá tún bọ̀ ó lóun tún gbá mi létí lẹ́ẹ̀kan sí i. ọláyé ò tán àbẹ̀jọyè mọ́mọ́ tó ti dé etí ẹ̀ tí mo gbá lákọ̀ọ́kọ́ wọ́n lé ọkọ̀ lé ni etí tí mo fẹ́ gbá lẹ́ẹ̀kejì tí mo bá gbá tán wọ́n lé ọkọ̀ ńlu ni o tọ́lọ́run tún wá bá mi ṣe tọ́lọ́run bá tún bá mi ṣe tí mo bá tún rí etí ẹ̀ gbálẹ̀ lẹ́ẹ̀kẹta ọmọ aráyé ò kó bá ọgbà ẹ̀wọ̀n ló kù sí ṣùgbọ́n etí èkejì tí mo fẹ́ gbà yìí o ìjókíjó níjó asínwín ayọ̀káyọ̀ láyọ̀ dèdè rìn igun wà lọ́tà kì í nísinmi ọwọ́ alùbàtà kì í dúró jẹ́ ẹsẹ̀ alùyáàlù ìtólẹ̀ rédèrèdè kétékété náhùnráhùn ìgbẹ̀yìn eré òṣùpá o tí mo bá ti gbá etí yìí tán aṣọ kan tó kù lára yìí ló mú délé láì tán
láyé ò tán. láyé ò tán láyé ò tán. ìwọ fẹ́ gbá ọmọ Jésù létí. láyé ò tán jù mí lọ́wọ́ rẹ̀ jù mí lọ́wọ́ rẹ̀. láyé ò tán. o fẹ́ gbá ọmọ Jésù létí. ìbànújẹ́ àwọn tó sáré tọ̀ Ọlọ́run náà lẹ́yìn yóò pọ̀. láyé ò tán jù mí lọ́wọ́ rẹ̀. ìbànújẹ́ rẹ ó lé kan sí báyìí o. láyé ò tán gbá mi létí. láyé ò tán. ọ̀rọ̀ Ọlọ́run nínú Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 ó sọ wípé nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo ti di ọ̀tun. bẹ́ẹ̀ni ẹ ṣé alàgbà, bẹ́ẹ̀ni ẹni àtijọ́ ló pè ní. kọ́mọ kí mo ti yàtọ̀, kọ́mọ kí mo ti dẹ̀dá titun, ojú àtijọ́ ló sì fi ń wò mí. nítorí náà gbogbo ìwà yín nínú Kristi ìwà ọ̀tun ni. ìwà yín gbọ́dọ̀ yàtọ̀ sí ti àtijọ́. alàgbà Ọlọ́run ṣá ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́ ni, Ọlọ́run ràn mí lọ́wọ́. ó yá ẹ jẹ́ ká gbàdúrà. bàbá ẹ̀yin gan-an ni ẹ máa gbàdúrà. àkúdà Ọlọ́run o ṣé o a dúpẹ́ lọ́wọ́ rẹ o tó o gbà mí lọ́wọ́ àwọn agboolé ọba Òjégbòlò Akérèjọgbọ́n Akíka. o ṣé o jẹ́ kó tún gbá mi létí lẹ́ẹ̀kejì tí n bá fi ẹ̀sìn jáde kúrò nílùú. gbogbo ẹ̀yin ọ̀tá tó wà lájígbógun tẹ́ ń retí kójú ó tì mí, tẹ́ ń retí kí ojú ó tì mí, kójú ó tẹ́lẹ̀dá mi tó ǹjẹ́ òró gangan là á fọmọ odó fodó, òró gangan là á fọmọ odó fodó. àti kiri ní pẹran ọ̀jẹ́, orí iṣẹ́ làgọ́ kú sí ewé ojú omi nísìmí. bàbá báwo lẹ ṣe ń gbàdúrà báyìí. báwo ló tún ṣe ń gbàdúrà. ẹ lè máa gbàdúrà bí ẹni tí ń pọ̀fọ̀ mọ́. alàgbàdúrà ni mò ń gbà ń pọ̀fọ̀. ó dáa bàbá, tí ẹ bá jẹun àárọ̀ tán màá wá kọ́ yín bí ẹ ṣe máa gbàdúrà. ó dáa ìyẹn náà dáa. Honey, I'm very sorry. Please forgive me. Please. I know you went out yesterday night out of hunger. I know you are not happy the way I sent your father away. I thought it was the cause of all these troubles and nightmares. But now I realize he has never been the one responsible. Please, I'm sorry. I'm deeply very sorry. Oh God. Even the children miss him. I want you to forgive me, please. Please forgive me. Please. Hello? Hello? Mommy Boyega. Pastor. Is your husband there? I've been calling his line and it is not going through. He's here. His phone is off. He has been crying since he came back this morning. I know he went out of the house yesterday night because of what I did to his father. And I've been begging him, Pastor, I'm sorry for everything. Give the phone to him. Okay, sir. Pastor, I'm very sorry, sir. Both of you,
come right away to my house. Give the phone back to your wife. Hello, sir. Hello, Mommy Boyega. Both of you should come to my house right now. Okay, sir. Thank you for everything, sir. All right, thank you. Bye. Dear, please forgive me. I'm sorry. I've been trying to call Baba's phone. Good morning, sir. Good morning, Mom. Yes, sir. Mommy Boyega, how are you? Yes, sir. Brother Dele, rise up. No, Pastor. Please let me be like this. I don't know what got into me. I am finished. Pastor, what is going on? This is more than I thought. He has been crying since he came home this morning. Brother Dele, rise up and sit down. And let's sort out all these things one after the other. I would like to read for you Matthew chapter 6 from verse 14 through to 15. And it says, "For if ye forgive men their trespasses, your heavenly Father will also forgive you. But if ye forgive not men their trespasses, neither will your Father forgive your trespasses." The message the Lord asked me to give to you too this morning is what I've just read for you. If you forgive others their sins, your heavenly Father is ready and willing to forgive you all your sins. But if you forgive not, your heavenly Father will hold you responsible and accountable for all the sins that you have committed against him. Dear, I'm sorry for all I've done to your father. I know I've not been good to him. I know better now, please. Forgive me. Bradley, did you hear her? Yes, sir. Have you forgiven her? Yes, sir. I'm grateful. Thank you for forgiving me. Daddy, I'm grateful. Mommy Boyega, do you think there is anything your husband has done to you that needs forgiving? I've forgiven him, sir. He slapped me. And I know it wasn't his fault. I caused it because he has never done that before. So there, I've forgiven him. And is that all? Yes, ma'am. Hey! Jesus! Daddy, Pastor, what is going on? Mommy, Pastor, please forgive me. Tell her to forgive me. Yeah, please forgive me. Please rise up. Whatever you have done, anything, I've forgiven you. I've forgiven you from my heart. I've not been faithful to you. How? I don't get it. Please come out clearly. I've not been faithful to our marital vows. Hey? I've been having... You have been having what? What is it you have been having? I've been having an affair. Hey? Affair? With who? When? He spent the night at Sister Dedun's house. Which Dedu? The choir leader. Hey? Jesus Christ. Sister Dedu, that has been so good to us, to me and my children. Sister Dedu, that used to come to my house, buy me things. The choir leader. I'm so sorry, Lady. You are sorry? That reminds me of the dream I had about your family some few days ago. I saw a woman tying you and your son to a stake, and I saw Elder Dele standing beside washing. Jesus.
Now, I now realize that it was the sin of adultery and immorality that opened doors for afflictions and calamities that has been happening to your family, thinking it was his father. Dele. Dele. God. You broke the hedge around our home. And the devil intruded into our peace and joy. And you made me send that old man back to Nigeria. So you are the one. You are the one, Dele. Oh God. I'm done with you. I'm done with you. Come on, get out of here. Mommy, go here. Lie there. Bami. Bami. Mami. Bami o. Bami. Láìdé ọmọ mi dáadáa. Wọn ò bínú sí ọmọ o, ti dáríjì ọ́ o. Ohun tó ṣe fún mi ó dùn mí díẹ̀ nù. Òun ò bínú mọ́. Torí pé láàárọ̀ yìí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tí mo bá dáríjì gbogbo ẹni tó ṣẹ̀ mí, òun ó dáríjì mi. Ṣùgbọ́n tí wọn ò bá dáríjì gbogbo ẹni tó ṣẹ̀ mí, òun ò ní dáríjì mi. N bá pinnu pé gbogbo ohun tó ṣe sí mi, dáríjì. Ọmọ ìṣe. Ọmọ ìṣe. Kó sì tún dáríjì ọkọ rẹ náà, má bínú sí o. Fi èdè nú o. Bàbá. Sorry. Bàbá. Fi sóòsùn fi para ní. Dára bàbá. Ó dáríjì ni. Dáríjì. Bàbá ìṣe. Ẹ ṣe tẹ dáríjì mi. Thank you, Daddy. Daddy, I make a promise today. I will never break the hedge of our marital vow anymore. Thank you for forgiving me. Pastor, Mommy Pastor, thank you. I thank God for your life. Thank you for not allowing my father to go back to Nigeria, even when we did not know what we are doing. Thank you, we appreciate you. Mommy, thank you. Pastor, thank you. You have played the role of a parent indeed. We are grateful. Amen. Thank you very much. One final good news. Bàbá fi ayé wọn fún Jésù ní ìrọ̀lẹ́ àná. Bàbá ti di ènìyàn tuntun. Ẹ ṣé adúpẹ́ Láìdé ò ṣé Láìdé Délé adúpẹ́ àfọpẹ́ fọ́lọ́run adúpẹ́. Àwọn ọmọ tí ń ṣàárò yìí. A rí wọn láìpẹ́ àlọ́ ilé mọ́ ẹrù wà lókè.
wọ̀ kúlí mọ́ o. My soul from every destruction, and I will sing your praises, I will lift you high, 'cause you're my salvation. Oh yeah, come out for road duo. I will lift him high. He has given me victory. I will dance till I tire. He has conquered the devil. Bata, bata. Yeah. Bata, bata. Yeah. Turn my sorrows into rejoicing, and now my pain is gone and the battle is won. The reason I'm dancing. Oh yeah, come out for us.